ìdánilẹ́kọ̀ọ́ tí a ṣe kọjá, a wo aáyan ògbufọ̀ gẹ́gẹ́ bí akitiyan láti túmọ̀ èdè kan sí òmíràn. Bẹ́ẹ̀ni, ṣùgbọ́n lọ́tẹ̀ yìí, kí ni àwọn ìgbésẹ̀ tí ó dá kí ògbufọ̀ tàbí ògbufọ̀ ṣe kí ó tó bẹ̀rẹ̀ sí ní túmọ̀ èdè kan sí òmíràn? Lára wọn ni wípé ògbufọ̀ ó gbọ́dọ̀ mọ kúlẹ̀kúlẹ̀ èdè méjèèjì tí ó fẹ́ túmọ̀ rẹ̀. Bóyá èdè Yorùbá sí èdè Gẹ̀ẹ́sì tàbí èdè Gẹ̀ẹ́sì sí èdè Yorùbá, ògbufọ̀ gbọ́dọ̀ mọ bí a ṣe ń ṣe àkọsílẹ̀ ní ọ̀nà tó péye. Ẹ jẹ́ ká wo àpẹẹrẹ yìí ná. Ní èdè Gẹ̀ẹ́sì, tí a bá sọ wípé you can't eat your cake and have it. You can't eat your cake and have it. Kì í ṣe ọ̀rọ̀ tí a fẹ́ túmọ̀ ní òwúru, bí kò ṣe pé a fẹ́ wo bí elédè ṣe lò ó. Ohun tó túmọ̀ sí ní èdè Yorùbá, òun ni a kì í jẹ méjì lábá àlàdé. A kì í jẹ méjì lábá àlàdé. Nítorí náà, mo máa fi ọ̀wọ́ àwọn ọ̀rọ̀ Gẹ̀ẹ́sì kan sílẹ̀, ìyẹn ní gbólóhùn àti ní àkànlò èdè. A wá sọ ní abala àríwísí àwọn ògbufọ̀ wọn ní èdè Yorùbá. Ọ̀kan rèé: a stitch in time saves nine. A stitch in time saves nine. Kí ni ògbufọ̀ rẹ̀ ní èdè Yorùbá? Ẹlẹ́ẹ̀kejì: my heart sank. My heart sank. Kí ni ògbufọ̀ rẹ̀ ní èdè Yorùbá? Bákan náà, ká tún ṣe ògbufọ̀ it rained cat and dog yesterday. It rained cat and dog yesterday. Ká lọ sí abala àríwísí. Bẹ́ẹ̀ni, kí a ṣe àkọsílẹ̀ ògbufọ̀ wọn ní èdè Yorùbá. Àwọn ọ̀rọ̀ tí a sọ ní èdè Gẹ̀ẹ́sì wọ̀nyí, ìyẹn gbólóhùn kéékèèké yẹn. Ẹ ṣeun títí ìgbà mi.